nítorí pé nígbàgbọ́ nú àwọn ìròyìn tó ń jáde láti iléeṣẹ́ wa BBC. La ṣe ní ká pèròjà BBC Yorùbá. Ó ti wá jiná báyìí, ẹ wá bá a jẹ́. Fún gbogbo ìròyìn lédè Yorùbá. Lábẹ́lé àti lẹ́yìn odi. Fún ìwádìí ìjìnlẹ̀ tí kò lẹ́jà ń bá kàn nínú. Ká sọ ohun fún mi Jókòtadé láti BBC Yorùbá. Ìgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Orin, eré ìdárayá, nígbàkúgbà, níbikíbi. Ohùn Yorùbá nìyí fún ògolẹ̀ Yorùbá. Ọmọ káàárọ̀ oòjíire, ìgbà ọ̀tún ti dé. BBC Yorùbá. Àwa gangan lára.